Emmanuel owó ọdún o Mákindélé owó ọdún owó Kúyèdún àṣẹ ìṣàmọ́dún ọdún yìí ọdún dùnkún ló sì mo bá wọn ṣe lọ́lá ọlọ́run ọba Olúwafẹ́mi o bá mi sọ bínú pé mo bá olóyè mo pé ọlọ́kọ èyí lórúkọ la ń pe ládéládé orúkọ la ń pe Olódùmarè ọba bá mi mọ̀mọ́ bínú pé mo bá olóyè mo pé ọlọ́kọ ọmọ lọ́rọ̀ mi wá bí fún mi lọ́rọ̀ mi wá o fún mi lọ́mọ rírì bàbá rere ó ní àbíamọ tó ó tọ́ àbíamọ rẹ lọ́jọ́ gbogbo òwò ní onínú rẹ ní bàbá òun òwò ní jígí tí ó ṣe fi wé ní òwò ní jígí òun kò láfiwé rárá ní ayé òwò lóhun òbílẹ̀ ayé ṣe tóbi tó fún mi lọ́lá lóhun òbílẹ̀ ayé ṣe tóbi tó òwò lóhun ọ̀rẹ́ ní bí bàbá òun ó ní wọlé èjìká òun ó ní ìdùnnú mi ni bàbá mi tẹ́ rí yẹn òwò ní àǹfẹ́ni fúnre òwò lọ́gàn ọ̀rẹ́ òwò ní ìmọ̀ padùn ún bá yọ òwò ní bàbá mi àdùn ún bá rẹ̀ dùn ún bá tán ni àdùn ún bá tán má tó ṣù ó ní ìmọ̀ kì í ọ́ ó ní ìmọ̀ sà ọ́ òwò ní ìmọ̀ wí fún ọ̀pọ̀dún èyí tó wà sí kò ní jásí mọ́ lágbọ́ lọ́rùn ọba èyí gbọ́dún ọjọ́ kan òní fún ọlágbọ́ lọ́rùn ọba kò wá sí bó ṣe pẹ́ láyé tó òwò Olúwafẹ́mi o òwò sí bó ṣe pẹ́ láyé tó òwò sí bó ṣe pẹ́ láyé tó ò ní fojú sunkún ọmọ ọmọ nítonáwó sáré ọmọ lágbọ́ lọ́rùn ọba níwò ìyá mọ́dún ìgbà lèrè lẹ́ni àwọn lèrè lẹ́ni òun lèrè ọmọ wa òní lágbọ́ lọ́rùn ọba òwò jọjọ wá ní sọ owó kọ́mọ́lẹ̀ náà já kọ́mọ́lẹ̀ náà já òkò kó lára ọ̀tá lé òkò kó lára ọmọ ọ̀lẹ́ lágbọ́ lọ́rùn ọba wọ́n máa lákẹjọ́ bí ó àkẹsán tún níyàn o ìyá ọmọ káfọ̀ pa wá káfọ̀ ọ̀jẹ̀ wa òwò ọmọ kádò panu kádà àìjẹnu kàá fò gèdègèdè àwọ̀ wà kó kàá fò gèdègèdè àwọ̀ wà kó délé èjì ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀ẹ́gbá mọ́lẹ́ ìsàbẹ̀ o ẹ̀yìn lọ́mọ ẹni tó gbógun ọ̀la lẹ́hùn bàbá tẹ̀yìn òwò mẹ́rin jogún ọ̀la ọmọ òṣèlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ogun lójú ogun ẹ ò mọ̀ pé ìjà kan èyí tó ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ onílé ń jọ sí òun ló sọdọ́ sódẹ́gẹ́ dolórí ogun nínú ilé bàbá tó bí yín lọ́mọ ẹ̀ẹ́gbá tí mo mọ fífi òrò tí ṣẹ́dẹ̀ eégún mọ́nà òwò olúgbọ́njọ́ bí òwò olúgbọ́njọ́ bí ọmọ asẹ́tì mú mi kíkan nínú ilé bàbá tó bí yín lọ́mọ pé ẹ báyìí lé ibẹ̀ lọ́la jù ti bẹ̀rẹ̀ ẹ báyìí lé ibẹ̀ lọ́la jù ti bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ̀ka ló máa yé jẹ́ àwọn ọmọ ẹ̀ka ló máa yé jẹ́ ẹ báyìí lé ibẹ̀ lọ́la jù ti ilé bàbá tó bí yín lọ́mọ ẹ̀ẹ́ pa